gbogbo eyin obi o te ba fe fun omo yin leko to peye fun ojo iwaju rere Tayowa Montessori School ni ke ma botara won ni nursery primary ati college won wa ni ibudu igbeko to peregede pelu awon oluko to lopolo ijoba fun telu won se wa eki nibe Tayowa Montessori School won wa ni number 19/21 Pase Idu Ajasa Street Kaku Igbe Ijede Ikorodu Leko ele pe won si ori ero 08033200161 tabi 08035792863 mu omo re wa loni ka ye le dide orire fun ni ojo waju.